gbogbo ọmọ nàìjíríà pátápátá ẹ súnmọ́ bí kẹ́ ẹ wá gbọ́ làbárè. Ẹ wá gbọ́ àwọn ìṣẹ̀lẹ̀ abàmì tó ṣẹlẹ̀ ní ìlú Tanzania níbi tí Ìyábọ̀ Òjó tó ti ń fi ọmọ fún ọkọ. Ẹ gbọ́ ná, kí ni tó ṣẹlẹ̀ kó tó di wípé ọkọ Ìyábọ̀ Òjó kò farahàn níbi tí wọ́n ti ń sin ọmọ rẹ̀ lọ́lé ọkọ? Kí ló ṣẹlẹ̀ tí Ìyábọ̀ Òjó fi ń yọmi lójú gbérégbéré? Kí ló ṣẹlẹ̀ tómi fi ń jábọ́ lójú ìyàwó gan fúnra rẹ̀, èyí ń Priscilla ọmọ Ìyábọ̀ Òjó? Ẹ gbọ́ ná, ọmọ Nàìjíríà pátápátá, kí ni tó ṣẹlẹ̀ níbi ìgbéyàwó ọmọ Ìyábọ̀ Òjó nílùú Tanzania? Gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Àwọn ọ̀rọ̀ tájọ mọ́ fi jomitoro ọ̀rọ̀ tá mọ́ yànnàná lásìkò yìí rèé. Bó bá jẹ́ wípé ìgbà àkọ́kọ́ rèé tẹ́yin bá fọ́nrán mi pàdé lórí ẹ̀rọ ayélujára, ẹ tẹ agogo ìrántí kẹ́ ẹ bá lè mọ́ rí mi wò nígbà tí n bá fi fọ́nrán mi síta. Ẹ pé kinní ọ̀hún kó kárí ilé kó kárí oko, kí gbogbo èèyàn kán lè mọ làbárè ohun tó ṣẹlẹ̀ níbi ìgbéyàwó ọmọ Ìyábọ̀ Òjó. Ọkọ Ìyábọ̀ Òjó wá bí ìgbéyàwó ọ̀hún, omi ló ń jábọ́ lójú Ìyábọ̀ Òjó pòròpòrò yìí. Ọkọ ìyàwó náà kẹ́nu òkè, òun náà ń sunkún. Ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀, ẹ wá nǹkan fìdílé, mò ń bọ̀. Ìyábọ̀ Òjó fọmọ fọ́kọ lórílẹ̀‐èdè Tanzania, èyí làwọn ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀. Ìyábọ̀ bú sẹ́kún, ọmọ rẹ̀ bú sẹ́kún, lọ́kọ ìyàwó náà bá bú sẹ́kún. Èyí ló ń tọ́kọ ìyàwó sọ nípa Priscilla Òjó. Èyí nìdí tí bàbá ìyàwó ò fi sí ń bẹ̀. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìyábọ̀ bú sẹ́kún, ọmọ rẹ̀ bú sẹ́kún, lọ́kọ ìyàwó náà bá bú sẹ́kún. Èyí ló ń tọ́kọ ìyàwó sọ nípa Priscilla Òjó. Èyí nìdí tí bàbá ìyàwó ò fi sí ń bẹ̀. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àdúrà gbogbo òbí ni kọ́mọ wọn yàn kó yanjú, kí ọjọ́ ẹ̀yẹ rẹ̀ sì ṣojú wọn. Èyí ló ṣe mọ́ òṣèré ilẹ̀ wa táwọn èèyàn fẹ́ràn dáadáa ní Ìyábọ̀ Alice Òjó lára pẹ̀lú bọ́mọ rẹ̀ obìnrin Priscilla Àjọkẹ́ ṣe lọ sílé ọkọ. Òkóbó kò bímọ sítòsí lárẹwà ọmọbìnrin náà fọ̀rọ̀ ọ̀hún ṣe nítorí mọ̀lẹ́bí Kampala lórílẹ̀‐èdè Tanzania ló fẹ́. Ṣùgbọ́n ká mú tẹ̀gàn kúrò, kó tún gbọ́dọ̀ yẹ èèyàn ju bó ṣe yẹ ọmọbìnrin yìí lọ. Nǹkan méjì ni ó yẹ ọmọ yìí nítorí ó rí bí rere sọ ẹrù rẹ̀ kà. Ó sì tún yẹ Ìyábọ̀ Òjó nítorí Ọlọ́run dé wàhálà tó ṣe lórí àwọn ọmọ rẹ̀ méjèèjì yìí ládé. Ọmọ náà sì ń ṣe nǹkan rẹ̀ lójú rẹ̀. Ìyábọ̀ Òjó kò pariwo ọ̀rọ̀ náà rárá. Àwọn èèyàn sì mọ̀ pé ìgbéyàwó àwọn mùsùlùmí tí wọ́n máa ń pè ní nìkáì náà máa wáyé. Kódà níbi tó ṣe é ní bòńkẹ́lẹ́dẹ́, èèyàn rẹpẹtẹ ò tẹ̀lé. Ọ̀pọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ táwọn èèyàn retí pé wọ́n máa wà ń bẹ̀ pàápàá kò sí ń bẹ̀. Àwọn mọ̀lẹ́bí péréte nìkan ni wọ́n bá a lọ. Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹfà oṣù ní Ìyábọ̀ balẹ̀ sórílẹ̀‐èdè náà. Níṣe làwọn èèyàn sì rò pé kàn lọ bẹ ọmọ rẹ̀ wò tàbí pé wọ́n lọ ṣèpàdé lórí bí ètò ìgbéyàwó náà yóò ṣe lọ ni. Àfi bó ṣe di ọjọ́ Ẹtì tí fídíò àti fọ́tò lóríṣiríṣi nípa ìgbéyàwó ọmọ yìí gba orí ayélujára. Àwọn àfáà ló kọ́kọ́ jókòó àdúrà láàárọ̀ kùtùkùtù níbi tí wọ́n ti so tọkọ-tìyàwó yìí papọ̀. Òwe Yorùbá kan ló sọ pé báyìí là ṣe ń lé wa, èèwọ̀ bòmíì ni. Eégún ní gbowó òbòdè ńlú Òṣogbo ni wọ́n fọ̀rọ̀ náà ṣe. Nítorí gbogbo àsìkò tádùá yìí ń lọ lọ́wọ́, ilẹ̀ ẹlẹ́ lórí ẹní ìgbàlódé tí wọ́n tẹ́ síbẹ̀ ní gbogbo èèyàn jókòó sí. Ọkọ àtìyàwó rẹ̀ nìkan ni wọ́n pèsè àga fún tí wọ́n jókòó lé lórí. Bẹ́ẹ̀ lè rúpọ̀ bí omi. Àwọn mọ̀lẹ́bí Jumi Jats, àwọn ọ̀rẹ́, ojúlùmọ̀
àtàwọn afẹ́nifẹ́re wọn péjú síbi ètò náà tóhun gbogbo sì lọ nírọ̀wọ́rọ̀sẹ̀. Lásìkò táwọn àáfàá ń sọ àwọn méjèèjì pọ̀ ni wọ́n fún Priscilla lórúkọ tuntun níwọ̀n ìgbà tó jẹ́ pé ìdílé mùsùlùmí ló ti fẹ́ wọn. Khadijat ni wọ́n sọ. Àwọn àáfàá náà ló sì kéde rẹ̀ pé láti àsìkò tí wọ́n ń so wọ́n pọ̀ ọ̀hún lọ Khadijat Àjọkẹ́ ni arẹwà ọmọbìnrin ìyàwó Ọ̀ṣìngín yìí yóò máa jẹ́. Lẹ́yìn táwọn àáfàá so wọ́n pọ̀ tán láríyá ńlá bẹ̀rẹ̀. Ká má purọ́, ètò náà dùn ó sì lárinrin dáadáa. Nígbà tí ìyàwó tuntun yìí bẹ̀rẹ̀ sí jó, níṣe lọ̀rọ̀ náà di ọmọ wo ìyá rẹ̀, ìyá wo ọmọ rẹ̀. Ó jọ pé Ìyábọ̀ rántí pé ọmọbìnrin yìí mà ti ń kúrò lákàtà òun pátápátá nìyí. Bí ojú òun àti ọmọ rẹ̀ ṣe méjì ni òṣèrébìnrin yìí bú sẹ́kún gbaragada. Níṣe lomi ń dà lójú ẹ̀ ní kòṣẹkòṣẹ. Ẹkún ọ̀hún ló sì ràn ìyàwó Ọ̀ṣìngín náà. Níṣe ni Priscilla náà bẹ̀rẹ̀ sí sunkún. Festus tó jẹ́gbọ́n ìyàwó ló so mọ́ Ìyábọ̀ Òjó. Lásìkò tó ń sunkún, ó gbé orí rẹ̀ sáyà rẹ̀, ó sì ń bẹ̀ pé kó má kì mọ́. Èyí tó sì wú àwọn èèyàn lórí jù ní ti ọkọ ìyàwó náà. Bó ṣe wojú ìyàwó rẹ̀ lásìkò tí wọ́n jọ ń jó, tí ọmọbìnrin yìí sì ń ké ló so mọ́ ọ. Níṣe lomi bẹ̀rẹ̀ sí bọ́ lójú tiẹ̀ náà. Ó so mọ́ ìyàwó rẹ̀, bẹ́ẹ̀ lọmọbìnrin yìí ń bẹ̀ pé kóun náà má sunkún mọ́. Àwọn ọ̀rẹ́ ọkọ ìyàwó tí wọ́n wà nítòsí náà ni wọ́n ń sọ fún un pé kó ṣe bí ọkùnrin. Ló bá so mọ́ ìyàwó rẹ̀, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ sí i létí. Ìyá ọkọ rẹ̀ tí wọ́n ròyìn pò nífẹ̀ẹ́ Priscilla, ìyàwó ọmọ tí wọ́n ń gbé ìyàwó náà bí ojú ló kọjú sí Priscilla tó sì kìlọ̀ fún un pé mo ti sọ fún ẹ pé o gbọ́dọ̀ sunkún ó yá má sunkún mọ́. Bẹ́ẹ̀ ni ọmọ Ìyábọ̀ Òjó náà mirí pé òun ti gbọ́. Ìfẹ́ àìṣẹ̀tàn hàn lójú ọkọ ìyàwó yìí síyàwó rẹ̀. Bẹ́ẹ̀ ló hàn páwọn ẹbí ọkọ náà fẹ́ràn ọmọbìnrin tí wọ́n ń fẹ́ fún ọmọ wọn yìí. Ẹ̀gbọ́n Priscilla pàápàá ṣọkan ọkùnrin ni. Nígbà tóun àtàbúrò rẹ̀ bọ́ sójú agbo tí wọ́n ń jó, fún bí odidi ìṣẹ́jú 5 ni wọ́n fi so mọ́ra wọn tí wọn ò fira wọn sílẹ̀. Bẹ́ẹ̀ làbúrò rẹ̀ ń sunkún. Ṣùgbọ́n ọmọkùnrin náà ṣọ̀kan akin, bó tilẹ̀ jẹ́ pé òun náà fakọ gbé ni, nítorí ńṣe ló dorí kodò bí ẹni tó ń jó. Nígbà tó yá ló yọ ìgò tó fi sójú, tó sì bẹ̀rẹ̀ sí nu omi ojú rẹ̀ nù. Ọkọ ìyàwó yìí náà sọ̀rọ̀. Ó sọ̀dí tó fi ṣe pé ọmọ Ìyábọ̀ Òjó yìí láti orílẹ̀-èdè Nàìjíríà ló fẹ́ fi ṣadé orí. Ó ní, lónìí inú mi dùn gidigidi pé mò ń ṣègbéyàwó pẹ̀lú ọmọbìnrin tí mo nífẹ̀ẹ́ gidigidi. Ó wá yé mi pé ìfẹ́ kì í ṣe ohun tó le rárá. Bóyá ẹni tó bá sọ pé ó le kò tí ì pàdé ẹni tí Ọlọ́run yàn fún tọ̀hún ni. Mo lè sọ pé ọ̀rẹ́ mi ni Priscilla. Nígbà míì a máa ń jà o, nígbà míì a máa ń rẹ́rìn. Bákan náà la máa ń ṣàfẹ́rí ara wa ńgbàkúgbà tá ò bá sí nítòsí ara wa. Àwọn orin tí mo kọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí rọrùn fún mi nítorí tiẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ọkùnrin yìí sọ nípa ìyàwó rẹ̀. Ní ti Priscilla, arẹwà ọmọbìnrin náà ní òun nífẹ̀ẹ́ ọmọkùnrin yìí gidigidi. Ó ní kò sí béèyàn ṣe máa mọ̀ tàbí ṣe alábàápàdé rẹ̀ tí ò ní nífẹ̀ẹ́ rẹ̀. Ó léèyàn dáadáa tó kún fún ìfẹ́ tó sì fẹ́ràn àlàáfíà ni. Àdúrà lọ̀pọ̀ àwọn tó wà ńbẹ̀ àtàwọn tó ń wò wọ́n lórí ayélujára ń ṣe fún wọn pé k'Ọlọ́run fèrè sájọṣepọ̀ náà kó pèsè ọmọ alálùbáríkà fún wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ń kí Ìyábọ̀ kú oríire tí wọ́n sì ń yìn pé wàhálà rẹ̀ lórí bó ṣe dá àwọn ọmọ méjèèjì tó bí yìí tọ́ tí wọ́n sì wá yàn tí wọ́n yanjú jẹ́ oríire ńlá fún un. Òṣèré yìí pàápàá kò lè pa ìdùnnú rẹ̀ mọ́ra. Níṣe ló ń rẹ́rìn, tó ń jó, tó ń yọ̀ tí ayọ̀ sì hàn lójú rẹ̀ gidigidi. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ń sọ pé orílẹ̀-èdè Nàìjíríà ló ti yẹ kí wọ́n wá ṣètò ìgbéyàwó nìká yìí, ṣùgbọ́n jọ páwọn tí wọ́n ń sọ bí ò mọ bó ṣe ń lọ rárá ni. Ìdí ni pé ọdún tó kọjá lọmọkùnrin náà àtàwọn ẹbí rẹ̀ kan wá sórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì wá mọ àwọn òbí ìyàwó náà tí wọ́n sì gbé àwọn fọ́tò tí wọ́n yà lásìkò náà jáde. Bòńkẹ́lẹ́ ni wọ́n ṣe léyìí nítorí pé wọn ò pariwo rẹ̀ síta làwọn èèyàn fi mọ̀ pé wọ́n ti kọ́kọ́ wá tọrọ ọmọbìnrin yìí kó tó di pé èyí tí wọ́n ṣe yìí wáyé. Ohun tí akéde àríyá rí gbọ́ ni pé àṣà àti ṣe wọn ní Tanzania ni bó ṣe jẹ́ pé ibẹ̀ ni wọ́n ti ṣègbéyàwó mùsùlùmí yìí. A gbọ́ pé ìlú Èkó làwọn ayẹyẹ méjì míì ti máa wáyé tó sì tún kó ayẹyẹ kan tí wọ́n máa ṣe lórílẹ̀‐èdè Tanzania. Ìbéèrè kan táwọn kan ń béèrè tá a sì ń ṣèwádìí lé lórí ni báwọn èèyàn ṣe ń béèrè bàbá ọmọ yìí. Wọ́n láwọn ò rí bàbá Priscilla níbi nǹkan ẹ̀yẹ ọmọ rẹ̀, ó sì yẹ kó wà ńbẹ̀. A ò tí ì lè fìdí rẹ̀ múlẹ̀ bóyá ọkùnrin yìí wà ńbẹ̀ tàbí bẹ́ẹ̀ kọ́ o. Ohun kan tá a kàn wọ́n ni pé ìlú òyìnbó ni bàbá tí Ìyábọ̀ Òjó bí àwọn ọmọ wọ̀nyí fún ń gbé ńgbà kan. Àsìkò kan wà tọkùnrin náà gbé fídíò wọn àtàwọn ọmọ wọ̀nyí jáde níbi tó ti mú wọn lọ sílé ìtajà tó sì ra nǹkan fáwọn ọmọ yìí.
ohun táwọn kan tún ń sọ ni pé nítorí pé Ìyábọ̀ nìkan ló dá àwọn ọmọ yìí tọ́ tẹ́nikẹ́ni ò sì gbúròó bàbá wọn kò sóhun tó burú tó bá dá iyì àtẹ̀yẹ tó wà ń bẹ̀ gbà. ṣùgbọ́n àwọn kan ti ń sọ pé kì í ṣohun tó bójúmu o kódà ó burú jáì nínú àṣà Yorùbá. wọ́n lọ́mọ kì í nílé ìyá kó má nílé bàbá. wọ́n ló yẹ káwọn ẹbí bàbá wọn wà ń bẹ̀ bí bàbá wọn ò bá tiẹ̀ lè wá. ohun táwọn míì ń sọ ni pé ó ṣeé ṣe kó jẹ́ lásìkò tí wọ́n bá ṣèyí tó máa wáyé ní Nàìjíríà ni bàbá wọn máa yọjú. gbogbo bó bá ṣe ń lọ akéde àríyá yóò máa fi tó yín létí. Saheed àti Fathia Balogun ṣayẹyẹ ọjọ́ ìbí wọn lọ́jọ́ kan náà. bó tilẹ̀ jẹ́ pé ó ti ṣe díẹ̀ tí wọ́n ti kọra wọn sílẹ̀ àdúrà táwọn olólùfẹ́ àwọn òṣèré ilé wa méjì tó gbajúmọ̀ dáadáa ni Fathia Balogun àti Saheed Balogun gbà ní pé káwọn méjèèjì padà sọ́dọ̀ ara wọn gẹ́gẹ́ bí tọkọtaya kí wọ́n sì tún jọ máa bára wọn ṣe. lọ́sẹ̀ tó kọjá yìí làwọn èèyàn tún wọlé àdúrà yìí bí wọ́n sì ṣe máa ń gbà lọ́dọọdún nìyẹn ìyẹn lásìkò ọjọ́ ìbí àwọn òṣèré méjèèjì yìí. ọjọ́ 4 oṣù kejì tá a wà nínú rẹ̀ yìí láyàjọ́ ọjọ́ ìbí àwọn òṣèré méjèèjì yìí. ọjọ́rú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá yìí ni wọ́n tún lé ọdún kan sí i lókè èèpẹ̀. láàárọ̀ kùtùkùtù ọjọ́ náà ni Saheed Balogun ti borí ìkànnì rẹ̀ lọ tó sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fáǹfààní ọdún tuntun míì tọ́lọ́run jẹ́ kó rí lókè èèpẹ̀. nínú ọ̀rọ̀ tó kọ sórí ìkànnì rẹ̀ láti fi mọ rírì oore Ọlọ́run ló ti ní lónìí ó dá gbogbo ògo padà fún Ọlọ́run alágbára fún àánú rẹ̀ oore ọ̀fẹ́ àti ojú rere rẹ̀ tí kò lópin. bí mo ṣe ń wọnú ọdún míì lọ mo gbàdúrà fún àṣeyọrí tó pọ̀ sí ìgbéga sí lẹ́nu iṣẹ́ mi ìlera pípé àtọ̀pọ̀lọpọ̀ òbùkún Ọlọ́run. mo gbàdúrà pé kí àtìlẹ́yìn rẹ̀ àti ojú rere rẹ̀ máa darí mi nínú gbogbo ìrìn àjò tó wà níwájú mi. mo kí ara mi kú oríire ọjọ́ ìbí. báyìí ni Saheed Balogun táwọn tiẹ̀ tún máa ń pè ní wàlátàkọ ọ̀rọ̀ sórí ìkànnì rẹ̀ táwọn olólùfẹ́ rẹ̀ àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ àtàwọn afẹ́nifẹ́re sì ń kí kú oríire ọdún tuntun. lára àwọn òṣèré tó ti kí Saheed kú ọdún ni Esther Ìgbẹ́kẹ̀lé, Désọ́lá Afọ́r, Bímbọ́ Òṣì, Súnkànmí Ọmọbọ́láńlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. bákan náà ni Fathia pàápàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ọdún míì torí lókè èèpẹ̀. àwọn àwòrán lọ́lọ́kan òjọ̀kan lòṣèré yìí ti kọ́kọ́ gbé sórí ìkànnì rẹ̀ láàárọ̀ ọjọ́ ìbí rẹ̀ yìí. ó ní mo ń kí ara mi káàbọ̀ sínú ọdún tó lógo tó sì jẹ́ ọdún àṣeyege. mo kí ara mi kú oríire ọjọ́ ìbí mi lónìí. ọkàn mi kún àkúnwọ́sílẹ̀ pẹ̀lú ọpẹ́ sí Ọlọ́run fún ìwàláàyè rẹ̀ nínú ayé mi. mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore ọ̀fẹ́ tó fi ń darí ìrìn ìgbésí ayé mi fáwọn àṣeyọrí tó ti fún mi ṣe tó sì tún mú kí ọkàn mi kún fún ayọ̀ àti fún àwọn ìbùkún tí kò ṣeé kà tán tó fi yí ayé mi ká. àkókò kọ̀ọ̀kan nínú ìrìn àjò ayé mi jẹ́rìí ìfẹ́ àti ìjólótìtọ́ Ọlọ́run sí ayé mi. mo dúpẹ́ pàtàkì jùlọ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ìbùkún tó ṣì ń bọ̀ lọ́nà tí mo sì ń gbàgbọ́ pé èyí tó dáa jù náà ayé mi kò tiẹ̀ tí ì dé rárá. báyìí ni Fathia Balogun náà kọ ọ̀rọ̀ ọpẹ́ sí Ọlọ́run lórí àyájọ́ ọjọ́ ìbí rẹ̀ yìí. àwọn olólùfẹ́ rẹ̀ àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ náà sì ti kí kú oríire ọjọ́ ìbí. ẹ̀bẹ̀ kan táwọn olólùfẹ́ wọn ń bi àwọn méjèèjì ni pé pẹ̀lú bó ṣe tún jẹ́ pé ọjọ́ kan náà ni wọ́n bí wọn sílé ayé kí wọ́n jọ̀wọ́ jàre kí wọ́n parí ìjà tó wà láàrin wọn. wọ́n ní ọjà tọmọ bá ti wọ̀ òkúta ti wọ̀ ọ́ kí wọ́n padà sọ́dọ̀ ara wọn. tẹ́ ò bá gbàgbé àìpẹ́ yìí lọmọ wọn ọkùnrin Khalil ṣayẹyẹ ìkẹ́kọ̀ọ́ jáde ní fásitì Èkó níbi tó ti fakọyọ tó sì gbapò àkọ́kọ́ ìyẹn first class nínú àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ kẹ́kọ̀ọ́ jáde nípa ẹ̀kọ́ nípa iṣẹ́ ọnà.